lulo like ni kun mule any part kokon je nkan yen wa ti yin muli ko ni a wa li mo ho tara ke wa lo fu ko ni o eni to ya yu okan ti o ni bere te si mo pe yi mo pa lodo odun amo olodun gbe gbadi ko re pa eyan mo e sare gbe talaji la gbaja lo e sare gbe talaji la gbaja lo ke je mi wa je pe ran ni Nigeria pe ni mo je pe ran le kosi o ti ge bayi abota fi gbe tele wa na na ma gbe ti e lo pada eto ran le yakan yen e to ba fun mi ni ma olodun la ta mo no ni testa ki siru ma ba fun yan ni kan nitori pe won na ma fi gba popo lowo e eto ba mo se pe ran le ya ni Nigeria abi ko lo se adu opolopo wa abo ti won ba fi fun yo da omo e do e wa fi ti e na si pada Ba to se nda ko le ran le ya fa ko lu mi ni ga iwo to ni eran le ya to ba je pe family house ni to ba gbe kede kan ni e koko yo e be si nbe ti yin wa ti yin mo le ko ni a e si yo te to je pe olodun se fun gba kan ri amo igba gbe nkan ti o da de ko ri pa ki yi di bo ki yi di to ba ti mo gba ti pa e sare pa so e sare yo ti wo bo won yen lo Benali wale motara ya e wa e da mi lo mu kan ju o Olorun daru won awon kan je ko ni pe aduru mi mo wa toro eran ah ebi ti mo ti leri to ma lo toro ru won wa awon kan motara de ni bi awon mo ta awon asare e da won yo ti gba kakiri bi yo tun de ba ni eran ko lo ti wa lowo e ni ma ku bi ba ah iran Amafun. Ah, ni ah. Ebi poli bagawo e lo ti ku lo ti gba kakiri e o. Wale mu otara. File. Ite wa la pada efu. To ba wa ni oto ni wahala. Oh, Yoropo. Olorun kadhalika sakharina lakum. La'allakum tashkurun. Gege be ni mo sise to leya. Se mo pe nigbe nibere aye ti won na eran kan ni won tele. nkan kan lo yi won pada ni won fi deran ki nkan kan yen ko le ba ma wa tun gbe yin na di ba mi te fe ni ke tori e ma peran leya afite yo ba ni pe nkan di wa ni o je musu du pe ke ran leya bawo ah eni ye be ko wa na ara yan ni afete yo ba ni tori be Olorun adupe fun Olorun adupe fun Olorun oga ori to se fun wa ni inu lutu la ewa ni mo alasi o ni pe ti bi awon baba yi bi won se dagba lo ti won joko sori si ati won fe iti be na ni Olorun ti fun wa lawon mo to ye pe ah we can do it o si ni won se e wa wo la e mo ti mo dara wo mo yen ise to je pe group bi 15 abi 20 awi le won se wo joko awi le won se wo joko loworo o la omo yen ko da face yen ti o de dun mo la won face ise edundeya won face ise fatu libari won face ise siru siyara la won de kan olorun je ke mi omo yen ogun o ah eh ri pa won ile tun yato sa won ti mo ba be jo yen e gbagbe adura jo yen be àtàwọn tí wọn ti ṣe rí àtàwọn tí wọn ṣe lọ àtàwọn tí yóò túbọ ṣe ọlọrun jẹ kẹbi gbogbo owó gun ọlọrun ayẹyẹ wa ni gbogbo wọn ajimusọba ẹ kò ní sunyín lágbára ọlọrun ayé mọ gbẹrin làfà àwọn ọmọ wa gbogbo ṣe ló dá o gbogbo jihad ló dá o tó ní ládá o kò sí tó bá ikọ̀ mọ́ kéwu à ilẹ̀ mi ṣeré wọn ni mọ́ni alamọ́ka harifan mímọ tàtàjù ìléyìí fi dì fáwọn àbúkà fi dì gbogbo àwọn tẹ́ nǹkan yẹn ló pin ìgbàtáyé bá jáyé gbogbo tí wọ́n bá ń lo kiri yẹn táwọn tí àwọn tí wọ́n ń gbọ́ àtàwọn náà tún kọ́ àtàwọn tí wọ́n kà fún gbogbo ẹ̀ ládẹ́ ìmọ̀lọ́ba yìí ni kílẹ̀ bí ṣeré kíkọ́ mọ́ ń kéwú lóbi dẹ́gbẹ́ àfá pọ̀ káàkiri ọ̀gá gbogbo yìí àfá láyé àfá àkọ́mọ́ kéwú ni àwọn àfá àkọ́mọ́ kéwú ògbà páwọn àfọ́ ní wàásì mọ́ kéwú jẹ́ pọ̀lọpọ̀ tó yẹ pé tó fẹ́ sáré lo ti lọ ó ti practice ẹ̀ mọ́jú ọmọ wàásì ṣe wá láfa ọmọ ẹ̀dùn ọmọ wàásì ṣe kan àfa àkọ́yẹn kírísítẹ́nì lè ṣe ó lè ṣe wàásì
Ebo ma practice yen ni a de get here. Amo I come on keu. In that na bi kokon se laye niyan. Ta ka la fa uhu filiaridi. Afudo la ma gadi. Igba ti won ko kaba. Pe bana likhirabi shiriki. Anabi ko kaba o ko modina o ko malashi likhirabi shiriki lati bi fi pa gbogbo na adebore. Lati le je koju ti gbogbo awon kefiri pe gbogbo den se abuku ti kan ati ko malashi. O wa wo pe kini opo je ki mo malashi ma wa life lo lai lai. Taka lafa wu fili garidi afudo la magadi anabi wa file keule won ko le keu ti o ni pare lai lai ibe ni won tin produce gbogbo yi awon ti won kinu ma lati yen Allahu Akbar sallallahu alaihi wasallam kele mo te gbe dadi ribe aju wa Mustafa ti gbogbo yi awa agbe ibada idani ko ni su wa lagbara Olorun e ma biru si mi pe aroye ipo e ma biru sa awa ja blati fi jona Olorun ti won so pe ka sa ko so lati mi mo gbagbe o ko so lati ko se ko se do se le fun mi laye ti mo gbagbe pe yo de ba le saburu fun mi na ni gbagbe mo le ti forgive you am I ni forget forgive and forget Olorun lo ni forgive you le da only forget you le si mi pe ara ko lo to bo ni charge take take time e da ni ni ori ori e da yo pe ni e in those years, just go to the phone. You know, just here. They don't allow people to go back when you go back. What you must offer me, don't really let your living. I have his 1995. Say, if you go back, I won't be long one day. Oh, yeah, the age you want to see me by was a shark beyond you, say, Coco, Jack beyond you, Coco, Mobo, Boy, you have not heard from me. Ah, to a dear boy, and you almost you. Lo lo se le lati jo yen eyan do mo eyin de yen abo gbo won mo je po to yen won mo ko mo soro overtake ah mi o easy lati overtake ma se abi o ni do ah o ti di competition mo le gbon le oro mi o loga nbe ah iro o pelu nkan ti olorun fi pe mi ati yasaki po gan ati mulika ati mulika ati mulika gbogbo awon ti won je pe gbolohun inte gboju te jo gboju le bi sha try ta mo buru je ke kiri gba mo mi morikas mo ma won ti wa wo mi nbe ti mo ni sha gbo si bi amo ko le o le sumo gbo si be foriti adugbe fọlọ le ni gbogbo ni baba ipa pata adugbe fun yin adugbe fun yin adugbe fun yin ife awon eyan lori eyan gba mi o ma je ka duwa ti gba o ni igba ti wa mo leyin lo baba pe baba regis ki o ti jade for us ni ka mu whatsapp america ba ni a ko mo nkan kan kini o mo mi le o ko ti mo nkan kan e tu ya baba o ji bara ni new jersey e baba we need ki o ti jade ah abadi e kan wo bi ni to bo tin kai ka ku ka ni igba ti wa la mo opo ti won he bi bayi o so mi se kai ro be ni ma do ya abani ah ko ti tele won la america njo si lo ko wa pade ti o ni oda ke odoju ti la renu adube fodo ko wa je ko easy lati ma soju baba yen ka kiri sun adube fodo adube gbogbo yin agbalagba gbogbo ye won ti won pade mi ni Saudi joye ni Kaba joye awon marun ni won bo ni marun ti oruko awon to ku mo o $100 ni bo oko fun mi e nigba ni 1995 seri gbogbo pa tun le so pe e ji a lo je won be gbe mi lo bi ko mo wo pe ma lo mo be lo ka ni pe wala o lele ah hey, se nigba ti won lo ti mo wo mi kan ti mo joku ah ni joye bi olorun la wa mi o ni television le mi o ni television le be ni fridge mi o ni television le mi o be di hostel lo wa lori ninu le mi be di elegbe lo wa nbe ta ti mo ni lati mo ka ni joye ti gugun lo mo e koko wa lo la television
Oh, man, don't you have $500 by any? Ah, ah. Koda, ejo ti egbe moto ti leke gogo lori wa. Ah, ni adua kini. E ta se ile adua. Ejo ti egbe school bus wa fun leke o. Abani ablati bi lo fun ni school bus. E tun wa fun woran se. Emi ni baba ni se ja ni. E so fun awon mo pe ko si leke ogun. E wo ma la se lo. Ewa ma la si do. Ela si nkobay.